Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 20. Nígbà tí ariwo náà sì rọlẹ̀, Pọ́ọ̀lù ránṣẹ́ pé àwọn ọmọ ẹ̀yìn, ó sì gbà wọ́n ní ìyànjú, ó dágbére fún wọn, ó dìde lọ sí Makedóníà. Nígbà tí ó sì ti la apá ìhà wọn nì kọjá, tí ó sì ti fi ọ̀rọ̀ púpọ̀ gbà wọ́n ní ìyànjú, ó wá sí ilẹ̀ Hélẹ́nì. Nígbà tí ó sì dúró níbẹ̀ ní oṣù 3, tí àwọn Júù sì dènà dé bí wọ́n ti ń pète àti bá ti ọkọ̀ lọ sí Síríà, ó pinnu rẹ̀ láti bá ti Makedóníà padà lọ. Sópátérù ará Béríà ọmọ Párù sì bá a lọ dé Asia, àti nínú àwọn ará Tẹsalóníkà, Aristarku òun Sẹkúndù àti Gáíù ará Débè àti Tímótíù àti ará Asia àti Tíkù òun Trífómù. Ṣùgbọ́n àwọn wọ̀nyí ti lọ síwájú, wọ́n dúró dè wá ní Tróà. Àwa sì ṣíkọ̀ láti Fílípì wá lẹ́yìn ọjọ́ ìwúkàrà, a sì dé ọ̀dọ̀ wọn ní Tróásì ní ìjọ 5, níbi tí àwa gbé dúró ní ìjọ 7. Àti ní ìjọ 1 ọ̀sẹ̀, nígbà tí àwọn ọmọ ẹ̀yìn péjọ láti bu àkàrà, Pọ́ọ̀lù sì wàásù fún wọn, ó múra àti lọ ní ìjọ 2. Ó sì fa ọ̀rọ̀ rẹ̀ gùn títí di àárín ọ̀gànjọ́. Fìtílà púpọ̀ wà ní yàrá òkè náà níbi tí a gbé péjọ sí. Ọ̀dọ́mọkùnrin kan tí a ń pè ní Éútíkù sì jókòó ní ojú fèrèsé. Oorun sì wọ̀ lára. Bí Pọ́ọ̀lù sì ti ń pẹ́ ní ìwàásù, ó ta gbọ̀ngbọ̀n lójú oorun, ó ṣubú láti òkè 3 wá ìsàlẹ̀, a sì gbé e dìde ní òkú. Nígbà tí Pọ́ọ̀lù sì sọ̀kalẹ̀, ó wólẹ̀ bò ó gbá a mọ́ra, ó ní, ẹ má yọ ara yín lẹ́nu, nítorí ẹ̀mí rẹ̀ ń bẹ nínú rẹ̀. Nígbà tí ó sì tún gòkè lọ, tí ó sì bu àkàrà, tí ó sì jẹ, tí ó sì sọ ọ̀rọ̀ pẹ́, ó fi di àfẹ̀mọ́júmọ́, bẹ́ẹ̀ ni ó lọ. Wọ́n sì mú ọmọkùnrin náà bọ̀ láàyè, inú wọn tutù, kì í sì ṣe díẹ̀. Nígbà tí àwa sì ṣáájú, àwa sì ṣíkọ̀ lọ sí Aso, níbi tí à ń fẹ́ gba Pọ́ọ̀lù sí ọkọ̀. Nítorí bẹ́ẹ̀ ni ó ti pinnu rẹ̀, òun tìkálára rẹ̀ ń fẹ́ bá ti ẹsẹ̀ lọ. Nígbà tí ó pàdé wa ní Aso, tí a sì gbà á sí ọkọ̀, a lọ sí Mitilénì. Nígbà tí a sì ṣíkọ̀ níbẹ̀ ní ìjọ 2, a dé ọ̀kánkán Kíò. Ní ìjọ 2 rẹ̀, a dé Sámò, a sì dúró ní Trogilinioni. Ní ìjọ 2 rẹ̀, a dé Mílétù. Pọ́ọ̀lù ṣáà ti pinnu rẹ̀ láti mú ọkọ̀ lọ ní Éfésù, nítorí kí ó má bàa fi ìgbà náà jókòó ní Asia, nítorí ó ń yára bí yóò ti ṣe fún un láti wà ní Jerúsálẹ́mù ní ọjọ́ Pẹ́ńtíkọ́stì. Àti láti Mílétù, ó ránṣẹ́ sí Éfésù láti pe àwọn alàgbà ìjọ wá sọ́dọ̀ rẹ̀. Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ rẹ̀, ó wí fún wọn pé, ẹ̀yin tìkálára yín mọ̀ láti ọjọ́ 1 tí mo ti dé Asia, bí èmi ti bá yín gbé ní gbogbo àkókò náà, bí mo ti ń fi ìrẹ̀lẹ̀ ọkàn gbogbo sin Olúwa àti omijé púpọ̀ pẹ̀lú ìdánwò tí ó bá mi nípa ìdènà àwọn Júù. Bí èmi kò ti fà sẹ́yìn láti sọ ohunkóhun tí ó ṣàǹfààní fún yín, àti láti máa kọ́ yín ní gbangba àti láti ilé dé ilé, tí mò ń sọ fún àwọn Júù àti fún àwọn Hélẹ́nì pẹ̀lú, tí ìrònúpìwàdà sípa Ọlọ́run àti tí ìgbàgbọ́ sípa Jésù Kristi Olúwa wa.
ǹjẹ́ nísinsìnyí wò ó, ọkàn mi fà sí àti lọ sí Jerúsálẹ́mù láì mọ ohun tí yóò bá mi níbẹ̀, bí kò ṣe bí ẹ̀mí mímọ́ ti ń sọ ní ìlú gbogbo pé ìdè ohun ìyà ń bẹ fún mi. Ṣùgbọ́n èmi kò ka ẹ̀mí mi sí nǹkan rárá bí ohun tí ó ṣọ̀wọ́n fún mi, kí èmi kí ó bá lè fi ayọ̀ parí eré ìje mi àti iṣẹ́ ìránṣẹ́ tí mo ti gbà lọ́dọ̀ Jésù Olúwa láti máa ròyìn ìhìnrere oore ọ̀fẹ́ Ọlọ́run. Ǹjẹ́ nísinsìnyí wò ó, èmi mọ̀ pé gbogbo yín láàrin ẹni tí èmi ti ń kiri wàásù ìjọba Ọlọ́run kì yóò rí ojú mi mọ́. Nítorí náà mo pè í ṣe ẹlẹ́rìí lónìí pé ọrùn mi mọ́ kúrò nínú ẹ̀jẹ̀ ènìyàn gbogbo. Nítorí èmi kò fà sẹ́yìn láti sọ gbogbo ìpinnu Ọlọ́run fún yín. Ẹ kíyèsára yín àti sí gbogbo agbo tí ẹ̀mí mímọ́ fi ń ṣe alábòójútó rẹ̀, láti máa bójútó ìjọ Ọlọ́run tí a fi ẹ̀jẹ̀ rẹ̀ rà. Nítorí èmi mọ̀ pé lẹ́yìn lílọ mi, ìkookò búburú yóò wọ àárín yín ní àìdá agbo sí, àti láàrin ẹ̀yin tìkálára yín ni àwọn ènìyàn yóò dìde tí wọn yóò sì máa sọ̀rọ̀ òdì láti fa ọmọ ẹ̀yìn sẹ́yìn wọn. Nítorí náà ẹ máa ṣọ́ra kí ẹ sì máa rántí pé fún ọdún 3 èmi kò dẹ́kun àti máa fi omijé kìlọ̀ fún olúkúlùkù ní ọ̀sán àti ní òru. Ǹjẹ́ nísinsìnyí ará, mo fi ń lé Ọlọ́run lọ́wọ́ àti ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀ tí ó lè gbé yín dúró, tí ó sì lè fún yín ní ìní láàrin gbogbo àwọn tí a sọ di mímọ́. Èmi kò ṣe ojú kòkòrò fàdákà tàbí wúrà tàbí aṣọ ẹnìkejì. Ẹ̀yin tìkálára yín ṣáà mọ̀ pé ọwọ́ wọ̀nyí ni ó ń ṣiṣẹ́ fún àìní mi àti ti àwọn tí ó wà pẹ̀lú mi. Nínú ohun gbogbo mo fi àpẹẹrẹ fún yín nípa ṣíṣe iṣẹ́ bẹ́ẹ̀. Ó yẹ kí ẹ máa ran aláìlera lọ́wọ́, kí ẹ sì máa rántí ọ̀rọ̀ Jésù Olúwa, bí òun tìkálára rẹ̀ ti wí pé àti fúnni ó ní ìbùkún ju àti gbà lọ. Nígbà tí ó sì ti wí nǹkan wọ̀nyí, ó kúnlẹ̀, ó bá gbogbo wọn gbàdúrà. Gbogbo wọn sì sọkún gidigidi, wọ́n sì rọ̀ mọ́ Pọ́ọ̀lù lé ọrùn, wọ́n sì fi ẹnu kò ní ẹnu, inú wọn sì bàjẹ́ jùlọ fún ọ̀rọ̀ tí ó sọ pé wọn kì yóò rí ojú òun mọ́. Wọ́n sì sìn ín lọ sínú ọkọ̀.